Oh Lord, you are so good. You are so good to me. Oh Lord, you are excellent in my life every day. Oh Lord, you are. Ọmọ ṣe kò ní o. Kókókókókó lóhùn wá gógó dùgbẹ̀dùgbẹ̀ lóhùn wá kèrègbè. Ilé ìdílé olóríire alálùbáríkà ẹni yìí ẹni ẹ̀yẹ tí ṣọ̀ṣọ̀ bí lọ́jọ́ tó ní o. Ó yẹ mo ní obìnrin dàbí ìṣàṣọ àfọbìnrin ní táwa lẹni tí mò ń kọ sára sí. Tìwé Tọ́pẹ́ Àníkẹ́ ọmọ Ògúndùsì o. Ó yẹ mo ní mọ́ ọgbọ̀n ẹnu tèmi lọ́lá Elédùmarè ọjọ́ bí oní oníjàṣe mọ lórí òkè èèpẹ̀. Ó yẹ mo ní Tiwa Tọ́pẹ́ Àníkẹ́ méjì ìrẹ́ bá já mọ̀mọ́ mi kọ̀ mọ́ ṣoṣo sámi sàṣì lónìí kí n mọ̀ kí ọ wípé ọdún èyí oníjàṣe mọ lọ́lá bàbá mi òkè. Ó yẹ mo ní sámi sàṣì wá ní ìsáré-délé bàbá tó bí ọlọ́mọ Kùsì Èkìtì ṣànílé bàbá rẹ̀ Kùsì Èkìtì yóò. Ọmọ olùsí afagogo dẹmọ múlùfẹ́ ọmọ òsì ọ̀rọ̀ òkun o ọmọ òsì àtọkọ bá òsì nìkan ni ọmọ olùsí amẹ́sùrù pagbo oníjẹsùrù kẹmọ́mọ́nyùsì kẹmọ́mọ́nyùsì ọ̀nà òsì rẹ̀gìrẹ́ ni ọmọ òkú lẹ́wùsì aṣẹ́wà lókè umarọ ọmọ òsì mọ̀gùn ọmọ múdàsílẹ̀ mọ̀gùn ẹnu pani ni ọmọ ẹ̀bí bá yán olùsí kan rọrọ sọ́ra bíi tálùkò èyẹ ọmọ òfurufú ṣòro ọmọ olóró kan kàtó bọ̀ ìṣe ọmọ agbógbó májà ọmọ ọwọ́ ọmọ ẹkùn ọmọ apanájàre ọmọ ògùn dédé lókè mọ̀rú ọmọ alágbára gidigidi ọ̀nà àti sùn ọmọ olókè mọ̀lẹ́dẹ́ ọmọ oríire ìdẹ́dẹ́ ọmọ olókè méjì takọtabo ó yá o Tiwa Tọ́pẹ́ Àníkẹ́ Ògúndùsì lọ́lá Elédùmarè ọdún èyí tó ṣe oníjàṣe mọ́ lórí òkè èèpẹ̀ gbogbo tó bá dáwọ́lé ni ó mọ yọrí sí rere ó yẹ sani sáàsì wá ní sọ fún ọ ó lójú rẹ ò ní fọ́ ó létí rẹ ò ní di ó lẹ́wọ̀ ara rẹ ò ní dìbàjẹ́ gbogbo tó ń gbélé ayé ṣe ní rere ló bá wọn ṣe mọ̀nàkà ẹ̀ ó ní wòye ọdún tó ń bọ̀ àlékún owó àlékún ọlá better connection lórí òkè èèpẹ̀ láṣẹ Elédùmarè bàbá tèmi ní ó ní gbogbo tó bá dáwọ́lé ni ó mọ yọrí sí rere láṣẹ Èdùmarè. Happy birthday to you, Tiwa Tọ́pẹ́ Àníkẹ́ Ògúndùsì. More years to celebrate. Tètè ẹ̀ bá ń jà Sammy Sass lóní kí n máa kí ẹ. AKA Bọ̀dá Samuel, AKA Sammy Finest, AKA Celebrity Saxophonist. Onígbà ọdún láyé, ẹgbẹ̀rún ọdún láyé, ọdún kan ni wọ́n ní fòpò ẹ̀ránṣẹ́ sílé gbogbo tó bá dáwọ́lé ló máa yọrí sí rere. Hooray!